Purchase your tracks today. Chebi e kokiko ati iwe kika ona ni opakutele fun eyike yori lede eleyi to ba fe lu aluyo leyi ti ojo waju re to si fe ta sosan ni bayi ona lo mu wa jade wa si agbegbe ojodu lati ti se bere si ni pada si enu eko won eyi na lo latari bi arun ti coronavirus se jawo orilede Nigeria leyi ti ijoba apapo si kede wipe ki awon ilewe ki on gbogbo koro wa pe ni eka eto eko amo ni bayi ni orilede Nigeria ohun na ni awon ilewe ti pada si enu eko won papa julo awon akeko eleyi ti won wa ni ipele eleyi ti o gbeyin iyun SS3 bi lati bere si ni fi gbianju lati bere idanwo ti wa hek amo ni bayi iko kilari ajade wa se agbegbe ojodo bega ni biti ileiwe Babs Fafunwa Millennium Grammar School wa aba eni to je oga gba ile eko na aba won soro koda ari bi awon akeko ti se ntele ilana eleyi ti ijoba fi lele iyun lati ma fowo iyun and sanitizing ati wipe awon gbogbo eto eleyi ti won ti pe amo kale lati ri wipe eto eko o kase jari e je ka wo ohun gbogbo bo se lo ni ileiwe ti Babs Fafunwa Millennium Grammar School ati oro eleyi ti eni to je oga gba ile eko na leyi ti won ni so e ma gbe kuro lori Kilaribo Live TV oruko temi na ni AY Bello the star boy presenter ina re bo se nlo oro ton lo ohun na ni eleyi ti o nsele lowo lowo bayi lori eto yi e je ka wo bo se lo ni ilewe Babs Fafunwa Millennium Grammar School ni ojodu bega leko Purchase your tracks today. I do very be everyone here and you lati buying sorrow or lati continue for my TV. About our going for our community, Yafin Kuti, Uluatoi, and to your guy lay with about 12 million senior. Grammar School Ojodu Ikeja Lagos pelu bi ijoba ti se ose wi pe ki awon omo ile iwe pada se nuse papa julo ese eko papa julo awon to wa ni ipele eko to pari yo SS3 akini awon eto eleyi ti ti fi si ti fi lele ati pe ti ijoba ipele eko ti fi sile fun ni atawon ilana lati se lati ri pe eto eko o ka se jare ijoba ipinle eko won se gudugudu meje yaya mefa lati ri pe awon omo to fe wole abo to peye o wa fun won te ba wo gbogbo ayika wa gbogbo oko gbogbo e lati ge gbogbo hand washing marun o mefa ani kaakiri gbogbo ayika ati ayida hand sanitizer na won tun fun wa gbogbo kini iboju ibo enu na ti fun gbogbo awon omo ilewe gbogbo ile na lati se gbogbo te ba wo gbogbo banner gbogbo ati se akawe bo se kan ma fowo bo se kan ma sun seyin fun ara eni ta ba wa ni apejopo ta se ma bo en gbogbo e na ti se te ba wo gbogbo awon ile ikawe wa e ri pe okokan lawon mojoko ti aye to peye wa to je pe ko le si idamu rara so ijoba ipinle eko ti se awon na de ti se gbogbo abo to peye pe ka awon mo wa ni alaafia kon de le se danwo won awon oluko won na papa gbogbo gba ti gbogbo to nje bi online yen gbogbo e la nko won bi ipinle eko se nse ti won lawon na se to alegbe kan ti kon ogun kan ton ba ti rasimi die fun ti ipinle eko ton ti se ton eti ileiwe na se gbogbo e lo wa to je pe ko si aye nkan kan pe won wa won de ti je gudugud meje yaya mefa te pe awon mo wa won ready fun idanwo won ta de gbo pe ni oruko oluwa won a se aseye gegidi pelu bi o ko ti se won ri ba ipinle eko pe o ko ko bi ose bi melo kan
papa to lose meji ta tun wa wole a tun wa je ipele gidi lati bere ade ti bere se igudugudu meje lati ana practicals ni o gbogbo eni lati nfi si awon mo so ko si gba kankan ton ra para pele rara bi joba se nse ti won ton gbe time table jade la wa na se ti wa ti o fi gunra la nse gbogbo epo mo ra won lati ri pe won se ase ege nile eko won so ose meji na awon oluko ti gbaradi lati ko won gidi ade ti bere se na lati ana awon mo na de ti se ton lati se dada kon le sorire agbagbo pe pelu gbogbo bi mo se so pe gbogbo nkan ti ijoba ipinle eko ti se ti awon na se tori awon mo yen ko won fi jo kan duro bayi a pe gbogbo online yen la jo nse so agbagbo pe loruko oluwa won o se aseyege e ri pe papa emi go joko classes yen gbogbo la lo nwo la nwo la tin wo won pere past questions gbogbo e na ti fi nko won so I believe pe a de gbagbo pe won o se rere esi dowo won gan a dara to je pa awon na so pe olorun e se be e se adupe students about our lamoro lo jona lati afeso fawon obi se de an pe kini kan ni new normal gege ba se so fun tori a tun ni platform kan ta n pe ni parents forum ta fi sakawe gbogbo nkan to nsele ta tun salaye fun won a ko fe kon je pe nkan to sele yi ni pe ko banileru abi ko dani duro ju pe eyan gbogbo wahala ti joba se akitiyan ijoba awon na kon ri pe awon omo yen ko se nkan to banileru fowo e dede sun seyin fura yin ma wa ni bi ton ti ko rajopo bo iboju e ko si nkankan ju pe ka awon na mura fun dowo won kan de kawe won kan de sase yori gege bi awon mo wa ati pe won ati salaye fun adupe lowo oluwa ti pe gbogbo kitikiti to sele ko si mu kankan lo ninu won kan meju o pe gbogbo nkan ti ati se te ba bana wa ni waju ni o lenu gate gbogbo bi la fi si o wa lori platform wa gbogbo gbogbo nkan to ye kan se lati ri pe gbogbo a ni pin ninu gbogbo wahala yi ka awon na de kawe won a de ri pe oluwa se iyanu ninu aye wa Eshi. It's your tracks today. On gbogbo na lo ti farahan ni agbegbe ojodo bega ni ilewe kan ile ti won pe ni Bas Fafunwa Millennium Grammar School nibe na lawa ta ti ba ani ti se oga gba ilewe na soro nibi ti won ti bere si ni sise le ti won si bere eko ni rabajigan ati ni regede fin lasiko ta wa yi o se bi wipe ijoba ipinle eko o na ni won sise ribiribi lati ri wipe eto abo eleyi to munodoko o wa fun awon akeko ati oluko ni ipinle eko latari bi eto eko ti se fe bere pada pelu awon ti won je akeko eleyi ti won fe se idanwo ti wa heck lati Babs Fafunwa Millennium Grammar School o na lati nroyin fun yin bayi ni ohun to nsele ni apa bi iko kilare gba tun gbera o atun lo sibomi tori wipe kini awo le duro loju kan tori ki gbogbo bo se nlo kakakiri awon ile eko ni ipinle eko papa awon ibi ta ba le fi owo ba awa ma debe a si je ke mo gbogbo bo se nlo ni apa odo ti won na zoom lo si awon ibi miran lati tun mu wa fun yin bi omo se sori latodo ti won na latari idanwo ti wa heck eleyi ti o ma gbina ya lenu bi ojo bi melo kan sasiko ta wa yi ay belo na loruko temi e ma ba wa ka lo